Abe glory, Olorun Mustafa, mi o la la lo. Wa sore emergency. Nipa tabade ikolo re pada o ma da be po nla nla ni mo ni gbogbo akolo re a o da pada fun o ti gbogbo to gba mi leni a so tele akoko ti mo ran jade si aye re ni o ti fa iko si inu aye re ni oruko Jesu loni ani loni loruko Jesu o ya pare amen padua fun gbogbo eda to wo mi to de ngbo mi lowo lowo loruko Jesu olorun odubuko oya ko ku ko fun amen pelu gbogbo eniyan to ngbo hun mi oni on the 23 of December 2021 hey odun ti tenu bodo le graka to bi la sola gbogbo en to gbo mi wo ni mo nba soro kwadu iko to lo e to atire re to wa nbe ni oruko Jesu o ma te olowo amen gbogbo agbara ni olohun yo lo o ma gba fun o amen loruko Jesu o ma gba fun o amen eniyan lo wa lowo ni o ma gba lowo e fun o amen loruko o ma gba fun o amen odun yi to lo won ma celebrate amen won ki oku orire amen wa rere ayo amen o ni fe ku so do anu ati ogun olohun o ya ko faran lori e amen wa de se bi oba amen Jesu oluwa wa amen oruko mi oyipada apostle yin na ni Dr. SMO Mustafa JP baba sebi oba lati jo Cedar of Golden Church land of reality ti olujo wa ni Gbarimu Idiobi airport area ni ilu Ibadan sebi oba festival 2021 o de o oduna e pa korire ni power of king agbara oba gbogbo eniyan sebi oba headquarters Gbarimu Idiobi airport area alangia Ibadan ni e ma go gbogbo agbaye lo ti gbo nipa jodun lai sebi oba festival 2021 o ma mi ilu Ibadan titi bere lati Saturday December 25 titi wo Friday December 31 odun yi power secret over wonu odun tuntun ago meje aro sa ago meje lasan ni lati Saturday wo Thursday asale ago me faro ni Friday ni crossover moju ma odun tuntun ni sebi oba headquarters Gbarimu Idiobi airport area alangia Ibadan awon olori emi to nbo ni mama bola re meje 99 adegbodu twins sade taiwo bomi akina ru mi je oju mi bo sade iwa omo jola rolanda ti bebe lo apostle doctor and prophet SSM Mustafa JP baba ti mama sebi oba lolugbalejo agba power of king takuri ajodun sebi oba festival 2021 jesun reti ra o jajo pade nibe olorun alagbara ti o yi pada jesu omo maria mo gbadura ni oruko re oluwa time le re amen loruko oluwa time le re amen wa lakala irakira asotele odi eje odo abuta o ya pare amen jesu oluwa wa amen abrojide apostle amo ko ojumo ojumo to da ni asiku keresi o da oni agbara omo ti de o ti wole tan loruko jesu ama re mi se amen ati wa labala ala bo sere ni ba wo teni akoko to wa nbe so ala iranse yi o ni loju aye pe iya yawo gomina oni o nba sise o la loju aye o nba iya iyawo gomina gomina sise okay loju ala awon tun wa jo pade tori wipe o gbe ewa tutu o gbe fun o de taji now aya gomina iya eleni yen ba sise be ni apostle now iya aya gomina o wa gbe ewa tutu fun bo se rinu jagbon ti wa lese bayi ewa tutu jagbon lo tumo si ko lo mura ko so ra daada ko gbadura pe jagbon ye o gboro sele o ko gboro sele o loruko Jesu aye oni mu o amen lawo telo mi Russia ni won fi Ankara 25 won fi ta ohun lore loju ala Ankara 25 inawo le am fi Ankara se inawo ti die se ko se to wa le so iru inawo to je amo yo kan gbangban ti o so pe a fe ma so a fe ma so a fe ma so amo gba dua tori po do celebration la wa loruko Jesu won ma celebrate amen bawo telo mi ele ni awon agbofinro won wa ka ohun ati egbo ohun mole won dey arrest awon mejeji won ri won arrest won ri won arrest eh to ba ri olopa loju ala re iyen la ma pe ni olopa okunkun to olopa ba ti arrest eyan loju ala o lewu die
o wa lara ru awon adura lala ta ngba lowo tori awon ta ba ti ko ni igbe ko be won e je kan lase yori o wa ri pe ke wa se won nikan opolopo idile lo ti wa ninu ogun ti a de gboro ma gbadura fun o wa gbadura loruko oluwa ogun aye o ni bori e o tete yara kia kia ko lo gbadura fun fojo meje to ba le gba to ba ka ojo ni sodun si ojo meje to ba si pe nu odun yi ko je lo dupe ko le gba woye ki odun ko to lo ibi ti won ti momo ibi tan gbe mi si ibi tan pa mi mo si olorun tu mi sile to ba se be wa yin olorun bo gbadura bo gbe to n gbo mi yara agba tan fi o pamo si loruko jesus ko ya ma jade bo amen atu o sile amen se ti baba to ba temi mo ko go mi nera amen oluwa wa amen Jebi Oba Festival 2021 ode o Ojojona epa kori re ni pawa ofi agbara oba gbogbo eniyan Jebi Oba headquarters kare mu idi obi airport area alangia Ibadan ni e ma go gbogbo agbaye lo ti n gbo nipa jodun lai Jebi Oba Festival 2021 o ma mi ru Ibadan titi bere lati Saturday December 25 titi wa Friday December 31 odun yi power secret over one odun tutu ago meje arosa ago meje lasan ni lati Saturday wa Thursday asale ago me faro le Friday ni crossover moju ma odun tutu ni Jebi Oba headquarters sare mu idi obi airport area alangia Ibadan awon olori emi to n bo ni mama bola re meje 99 adegbodu twins sade taiwo bomi akinanu omi je oju mi bosi adeiwa omo jola rolanda ti bebe lo apostle doctor and prophet SSM Mustafa Jebi baba ti mama Jebi Oba lolugbalejo agba power of king lakori ajodun Jebi Oba festival 2021 jetun reti ra o jajo pade nibe egbai tede ni oruko jesu ti nazareth lowo eda eniyan ti eto re wa orun agba fun o amen ni oruko jesu orun agba fun o amen a ti ma gbadura yen enu ara ni bayi la fi mo nko meje nteyan o ba je mo nteyan o fe je yo fe enu ara e ko ni nteyan ba wa nfe enu ara eyan na le yan a fi bere titi yo fi rigba a ma gbadura lori point yen arakunrin kan mo fe foroko e pamo en ti mo ma daada ni okan ninu awon member church odo mi ni ojo na o so fun mi pe daddy e mo wo mi ni ran eto mi nbe lowo aburo baba mi eto mi nbe lowo aburo baba mi mo ni lo ba ko gba oni ah oni ko ri be mo ni ru eto wo oni baba on ti ku lati 1982 baba re ku lati 1982 baba yen de ko ile si Eko negba to ku tan awon omo kere won de wa nle iwe aburo baba e ni gbogbo property wa lowo e o wa lo mo sanwo ilewe ilewe won so o de sanwo ilewe ngba wa ku ilewe ki lo e ko se koda pada fun won o wa lowo e koda pada e ma gbo mi dada o wa ba mi o wa so be mo ni ti o ba gba nkan lowo e loju aye tan ba da pada wo dada se ke soju ala ni won ti gba kuro ni owo re o de ni daudu le o le gbon patapata nu awon okun to wa nbe atobe sugbon won gbese ni eto re now e mo to ya mi lenu aburo baba yen o ni gbengbene kin owo sugbon sibe sibe ko release e fun awon omo ye ene kan o de le to be lati gbe ina wo oju ekun aburo baba won won to be taleni na ti yo lo ba lati bere won to be lati se be akọni eniyan ni e ma wa gbọ nigba to de to so be mo ni anise ti oro ba ri bayi a ma nwo ni se ke se wi pe won ti toju orun ba nkan lowo e ti won ba gbọ won amusogo amunyangan lowo eniyan won de ke yan lo ko fi sogo ko fi nyangan laye to ba ti ri be iru be won je ko teyan lowo tori won ti gba kuro ko ni le ri aye mo wa ni kon lo tinu iwe mo iwe job ni ori kese ese kokanla ni mo ni ko kanjo na ko lo si asaro lori e ohun ti o sele nigba to ka egbon to kanjo na ke lo wi jobu ori kesan e ba mi wo ese kokan la ke lo wi kesi
O n koja lo ni eba odo mi. E ma gbo o. Emi ko si ri. O si koja siwaju. Be ni emi ko ri oju re. Ki esi o jagba lo. Ta ni o fa pada? Ta ni o bi pe kini won se ni? Olorun ko ni fa ibinu re seyin. Kai la burika la sa. E gbo mi dada. En to je en ti akiri. Awon invisible people teyan ki foju lasan ri won. Gbogbo ta gba lowo re. E tan gba lowo mi loruko je orun ma gba pada loruko je ni gba to ka oni ale lo ka oni ti ile fi mo oluwo le so mo wa ni ki lo ri nbe o lo so pe en to gba wi pe ohun ori mo lawon eni airi ni awon eni airi lo ma ngba nkan ta ki foju ri ni oju ala awon obo kan be lara iya ki foju ri o le foju la sori ta mo ara bi ba ta gba lowo eniyan won ma affect awon kan teyan lo materially financially won ma affect e ni oju aye tori pe awon ara bi won ti gba lowo e ni oju ala awon kan yi ki se lasan sugbon mo wa ko bi o ti gbadura mo ma ko iwo na bo se ma gbadura yen laaro yi to ba de mura dandan ni ko ni testimony emi wu loruko oluwa ti o da aye ati orun to ba gbagbo loruko jesus aye re ma dide amen mo ti ko awon alufa tan se program lowo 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 bo se ma gbadura ti oni awon eyan gboro gbeto won e mo gba bi pe opin odun se kini o ti de won de gboro ki o ku orire eto re nbe lowo eniyan sugbon oju ala ni won ti gba won gboro gbadura yen ni abule gba gboro gba ninu sada e gboro gba ba kana ni korodu e gboro gbadura yen ki olukuluku e make sure pe matu yen wa lowo yin eyin te wa ni Abuja e mo gbagbe lati mu matu yen lowo ala gboro gbeto re fo eyin te ngbo mi lowo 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 lori irin owuro e ko matu jade a ma gbadura dandan ni o lati gba pada mo ma ko laaro yi be se ma gbadura yen si kiesi be oluwa tin be ti e be wa lewaju oluwa nti enido a o gba eto re fo si bi be ni ba wa ni ile odo re e lo mu psalm 126 e si kale e gbe matu yen le lori e gbe le lori mo n pada bo kilo jasi ewi ewi oruko mi ni Kayide lati ilu Abuja ki l'Olorun se mo dupe lowo Olorun oba se bi oba nijo Tuesday ni mo to wa si bi emi atomo mi ara omo yen o ya ko ti e le ni yanyan mo ti e tari re pe ko ma lo tori nu bi mi bo se se do na ara re o ya na tele ona ni mo gbe wa si bi ko le rin lati jo yen ko le wa si bi emi nikan ni mo nwa emi nikan mo ti mo ba Saturday nu le pelu ibanuje ni mo ba ti denu le pelu ibanuje sugbon nigba to wa di idaji yi mo wa bu ororo ki se ororo ororo ti to gbe wa nijo yen mo wa to ba ti dara aro a ma gbo baba se bi oba lararo a wa gbo ororo yen jade ati omi a wa gbe kale nigba to wa daro mo wa bu ororo yen mo wa bu dani mo wa kunle mo wa pe oruko baba se bi oba lere meta mo pe lere meta pelu omi je ni oju tori mo sunkun mo ni pe iwo olorun olorun se bi oba mo ni ko jeri agbara re ninu aye omo yi mo ni gbogbo to wa ninu e to n dalamu ninu omi ninu eje iwo baba se bi oba oju baba mi fo jade je ko tomoto je ko ya mo gbe lati aro mo wa gbe omi ororo yen mo wa da si lenu mo wa tubo gbadura mo gbadura lati aro mo wa ni bi mo ti taya lo tin pe mi mo dupe lowo olorun ara e tin ya o olorun ki lo jasi ewi ewi oruko mi ni Mary Ologbonyo Ologbonyo beni lati ilu o lati Abuja Abuja le state beni ki l'Olorun se bi oba se mo dupe lowo Olorun baba se bi oba to se yanu ninu aye mi ni last week to ni ka mu 100 naira emi ti e ni 100 naira pe mi le send 100 naira mo wa any awon mo mi ti en so pe pe kini mo fe fi 100 naira se mo wa fi 500 naira mo wa fi ran omo kan awon ninu awon omo mi woni pe mommy ta le fe send 500 naira si mo le je send e pe olorun baba se bi oba o ni mo fe send e si pe o ni mo de wa send e ko ti e ju ko to di ago merin olorun de se yanu la ninu aye mi eni ti mi ti e mo ri o de wa send owo sinu account mi oluwa de se olorun baba se bi oba iwo le ri ko mami sare wa gba igba la re o ko to pe Better me for me, Oluwa, better me for me. O ma laye je mi niya.
Omaraye nfe jo mi sun beto mi fun mi beto mi fun mi oluwa beto mi fun mi aye aye beto mi fun mi oluwa beto mi fun mi Omaraye nje mi niya Omaraye nfe jo mi sun beto mi fun mi gbogba dura fun gbogba eda to gbagbo loruko Jesu orun gbe to re fo re pariwo Olorun baba se bi obo o ta lo toju eto mi pa mo bo ni won toju eto mi pa mo si Olorun baba se bi obo o ya fi agbara re gba jade fun mi o ya sada dua orunko Jesu orunko Jesu orunko Jesu e mo ayo ta ju eto mi pa mo Olorun baba se bi obo o ya gba ta mi fun mi o ya gba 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 fun mi ni orúkọ Jésù ti sọ́rọ̀ wa ẹ pariwo ta ló ń fi ẹ̀tọ́ mi pa mi lójú Olorun baba se bi ọmọ fi agbára rẹ gbà fún mi padà ó yẹ sọ́dọ̀ dùn ọ́ orúkọ Jésù orúkọ Jésù orúkọ Jésù ẹ mọ Olorun baba se bi ọmọ ta ló tọ́ jẹ́ ẹ̀kọ́ mi Olorun baba se bi ọmọ ó yẹ gbà fún mi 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 ni orúkọ Jésù kì sọ́rọ̀ wa ẹ pariwo Olorun baba se bi ọmọ aláàánú mi dà bó ní aláàánú mi wà Olorun baba se bi ọmọ bá mi ṣàwárí ẹ wọ́n wá sàánú mi ó yẹ sádàdúrà orúkọ Jésù orúkọ Jésù orúkọ Jésù ẹ mọ Olorun baba se bi ọmọ ìwọ aláàánú mi wà Olorun ṣàwárí ẹ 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 olóore rẹ máa pè ọ orúkọ Jésù aláàánú rẹ máa wọ orí tó bá lè sàmì méje pẹ̀lú ìfòsókè ìwọ tó gbàgbọ́ lórúkọ Jésù kí ẹsẹ̀ yìí tó parí ó máa aláàánú gbà ẹ gbọ́ gbogbo ènìyàn mo rán àṣẹ jáde bí ìwọ bá lè sàmì ayé rẹ á dìde táyé bá gba nǹkan lọ́wọ́ ènìyàn wọ́n máa ń dé mọ́lẹ̀ ni ṣe ló ń múra afẹ́ gbàdúrà mo sọ fún un kọ bó ṣe gbàdúrà ẹ mú mántù yẹn sórí ọ wà bá gbàdúrà olúwa o níbi tí a dé mọ táyé gbà lọwọ mi olú àtúnṣílẹ kó gbà fún mi ọyẹ àdúrà orúkọ jésù orúkọ jésù orúkọ jésù ẹ mẹwàá láàrin dàrú ọ̀rọ̀ àti ẹ̀rọ bá tó lẹ́gẹ̀ẹ́gẹ́ bó tẹ́lẹ̀ bá rọ́ka fara bá sọ́ọ́dí aláǹkàbá yéèjé dàbò láfà rọ́ka lọ́ba sẹ́dàbà ọlọ́run kú àdúrà yéèjù olúwa wá dámájú ẹ padà sórí sáwá 26 yẹn wá padà síbẹ̀ orí sáwá 26 mo ní tí mo sọ ẹ ó yá dà padà síbẹ̀ èyí tẹ́ wà facebook ẹ sáré sí ẹ la prava ha ẹ wà múra ọ wà mọ́ wípé ẹjẹ tó jẹjẹ lọ. Yeah.
Ogbere Muslim program wa nbe won ti bere lati ana
won ma se titi di ola egbo mi irole ni hehe ogo re nbe ti won fe gba fun o iwo lo ma mura lati gba loruko Jesus oro agba fun o oro ma gba fun o oro gba fun o oro gba fun o wara anu gba ogo ra jade ileri aso ileri aso ileri aso ileri aso ileri aso yo sobo Saturday e o pade e mo gbagbe bakan na ni lecture won ma pe mantu yen ni lecture mo mo yen daada pe Saturday ni won ma pe matchu yen laaro kutukutu ni ilu Ilesa loruko Jesus wari alugba owo ya jade send the message sorry number 08082088888 loruko Jesus ogo ra jade amen program ta se ni owo de egba fun ojo meta oni agbara adupe lowo Olorun at the Kigbogbo Christian Association of Nigeria but the darapo mo wa but the sugba mo wa ta jo se program na ati kabiyesi oba kolawole adisa olowode ofowode egbalade mo gbadura loruko Jesu ade apelori amen bata apelese amen ilu egba ma tura amen agbara yo so kale sibe amen na yo so fu wara amen yo so fu oye be ni yo ka ma se bi oba Jesu oluwa wa amen ah tolo ba fi si olokan lati se oko fun ise iranse yi abo fe support the program yi o fe se da mewa re o fe ta woli lo re odun ti de ko number sile 30 32 67 02 85 Mustafa Solomon Moses lo ma gbe jade ni First Bank loruko Jesu wa dide amen wa jeyan amen eyin olojo ebi oni atete se wedding anniversary mo gbadura loruko Oluwa ogo re ajade amen irawo re ma ta amen mo ni irawo re ata amen wa kore ayo amen wa kore ayo amen wa kore ayo amen ogo re ajade amen be ni yori Jesu Oluwa wa amen e mo gbagbe ni alesin loye ago mejo ni program ma bere laaro yi ni alesin loye ja pade nbe ka jo gbadura gbogbo te wa nu oja eyi te wa lagbegbe yen ja jo pade nbe ka jo gbadura loruko Jesu ogo re ajade amen mo wa duro bi woli mo soro gege bi ko ati ireju mantu re ati apere gbagbo re mo da oro agboro sinu e loruko Jesu o ya gbagbara o ya gbagbara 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 o ya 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 gba ya na shell ra gbe oride aye afọ mo pe ode wa ni testimony Jesu Oluwa wa amen wa fi tara koju si enikan e so fun pe emi gangan le ri ko je bi ama festival 2021 o de o Oluwa e pa ko rire ni power of king agbara oba gbogbo eniyan je bi oba e ko ta kare mu idi obi e po area alangia ibadan ni e ma go gbogbo agbaye lo ti gbo nipa jodun lai je bi ama festival 2021 o ma mi lu ibadan titi bere lati Saturday December 25 titi wo Friday December 31 odun yi power secret over wonu odun tutu ago meje aros ago meje lasan ni lati Saturday wo Thursday asale ago me faro le Friday ni crossover moju ma odun tutu ni je bi ama headquarters sare mu idi obi e po dere alangia ibadan awon olori emi to nbo ni mama bola re meje 99 adegbodu twins sade taiwo bomi akinanu omi je oju mi bo sade iwa omo jola rolanda ti bebe lo apostle doctor